ahkamu sawm nínú àwọn àgbọ́yé àwẹ̀ alákọ̀ọ́kọ́ ní kákọ́lọ́ lè mọ̀ pé shurutu wujubi sawm àwẹ̀ gbogbo èèyàn kò ṣe dandan lélẹ́rí àwẹ̀ yìí kìí ṣe gbogbo èèyàn lọ́lọ́ ní kó gbà kìí ṣe gbogbo àwọn olùgbàgbọ́ òdodo lọ́lọ́ ní kó gbà wọ́n láwọn májẹ̀mú alákọ̀ọ́kọ́ al-islam káwẹ̀ tó di dandan lérí èèyàn kó jẹ́ mùsùlùmí fala yajibu ala al-kafir àwẹ̀ sọ̀rọ̀ yẹn lérí kèfèrí kiri yóò ti ń bá wa gbà wẹ̀ ń tan rẹ̀ ní ń fi bí panú ẹ̀ bọ́rọ̀ ọba yìí láàmú pé ẹjọ́ máa gbà ń fi ń kọ́ra ni kò ní ládàá tọ́ra àwẹ̀ kọ́kàn kí lọ́kàn kó tó kàwẹ̀ yá ayọ́ alladhina amanu kutiba alaykumus siyam ọlọ́run lẹ́yìn tẹ́ bá ti gbàgbọ́ ẹ wá gbà wẹ̀ ọlọ́run gbàgbọ́ ẹni ó máa gbà wẹ̀ ẹ̀yọ́ máa yá ṣe tábà tí wọ́n dákọ̀ pé kèfèrí ọ̀láwẹ̀ àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn míì náà tí wọ́n wá mọ́sálásí dájọ́ ń sinú tó wọn láwẹ̀ babaláwo ọ̀láwẹ̀ wọ́n máa ń pèrè muslim tí ń sin wá mọ́sálásí babológun ọ̀láwẹ̀ àtẹni tí ń lọ lè nájà rẹ̀ ìyá tí ń ṣáájú ọ̀láwẹ̀ ẹni tí ń gbé àwọ̀ ọ̀láwẹ̀ ẹni tí OPC ọ̀láwẹ̀ aláwòrè ọ̀láwẹ̀ ogun tajà gbẹ́rẹ́ ọ̀láwẹ̀ èmi kí mo ti sọ bẹ́ẹ̀ ọlọ́run ló ní yá ayọ̀ lẹ́dínà àmọ̀nù ẹ̀yin gbàngàn bí gbọ́n náà ìtẹ́ gbàgbọ́ yẹn ó kílẹ̀ àṣẹ wọ́n sì kílẹ̀ àṣẹ yìí náà ìtẹ́ ti gbàgbọ́ yẹn ìtẹ́ fẹ́ kó ṣe ọlọ́run nìkan ní máa ń ṣe kíní ní máa ń ṣe dómìnì de kèfèrí náà nìyẹn ẹ máa gbọ́ tí wọ́n máa sọ kàtìkàtì ń gbòòrò pé àwọn alùsùn náà yẹn wọ́n kàn fẹ́ràn ká máa pè yàn kèfèrí ẹ̀yẹn wá mọ́sálásí ẹ̀ ń gbé kèfèrí tí ọba gbọ́ lọ́gbọ́ yọ wá mọ́sálásí mo ní àìmọye ńlẹ̀ Yorùbá ìmáàmù tí ń ṣe gbé ẹ̀mùlẹ̀ tí ń sọ fáwọn yẹn bóun ṣe tí wọ́n sì ń bá ń bẹ̀ tí wọ́n ń fárí fún wọ́n máa gba lérí báyìí tí wọ́n tún sọ fún pé tó ọlẹ́ wá dàrọ́ káwọn jàmọ́ rẹ̀ káwọn hótẹ́ẹ̀lì ọlẹ́yìn àwọn gbọ́ lérí ń bí ó ìmáàmù tí ń kéjì mà ẹ bára dáadáa lọ kẹ́ lè wá àgbọ́yẹ̀sìn nínú tírà Sunnah ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa nílẹ̀ Yorùbá báwẹ̀ bá ti dé wọ́n gbìyànjú o wọ́n gbà tán èyí tí wọ́n gbà tán yóò tún san padà lẹ́yìn Ramadan kò sí láwẹ̀ torí ń ṣáájú àjọgbá ti ń kówó sí owó ẹ̀yọ́ wà ń bẹ̀ owó ẹ̀yọ́ ọlọ́fẹ́ kọ́ máa sọ́hun kó sì máa jowó wọn lọ kí náà yẹ kọ́ kàjẹ́ mọ́ ayatul kursi Allah la ilaha illa huwa al-hayyul qayyum tábàlà àwọn èèyàn wá mọ́sálásí wọn gbàgbé wọn wá yín dì wọn láwẹ̀ sábà pé níta ń sọ oyé wa ìwọ náà lọ lè dáńtọ́ gbàgbọ́ yàtọ̀ sọ́lọ́ wọn bá nù kó lè bá láwẹ̀ ẹlẹ́ẹ̀kejì al-aql ọgbọ̀n nílà káì ẹni bá ya wèrè àbọ̀wà ń kó mà oyé ọlọ́run ti sàwẹ̀ ní èèwọ̀ fún torí pé ó ti ya wèrè ọlọ́mọdé ya wèrè tọmọtọmọ lẹ́yìn náà al-bulugh ọmọ kékeré oyé kọ̀láwẹ̀ tábà fi ń kọ́ àfi ń kọ́ ni àwẹ̀ ọ̀sọ̀rọ̀ yẹn ní eré ẹ̀ akàn fi ń kọ́ torí ìgbà tí yọ bẹ̀rẹ̀ sí gbà àwẹ̀ ó dìgbà tó bá bàlágà káwẹ̀ tó di dandan lérí ẹ̀ mọ́ lu ọmọ rẹ tí ó bá ti bàlágà lérí àwẹ̀ o ọmọ rí bínú ọlọ́run torí ọlọ́run ò tí ì ṣe lọ́rọ̀ yẹn fún ìwọ wá fẹ́ ṣe ní ọ̀ràn yẹn sí wọ́n lọ dáná àbọ́lọ́run ọlọ́run fún un ní àsìkò díẹ̀ ọdún 12 13 15 kó fi ṣeré ọmọ jọ̀sán àmọ́ tán gẹ́gẹ́ bí àwọn sàhábà wọn láwọn ọmọ àwọn ọdún 7 ọdún 9 10 àwọn máa ń fàwẹ̀ ẹ̀kọ́ wọn tí bá sì ti ń pa àwọn oníkún sí kíní wọn ọjà ọmọ mi ní oṣù tí já nǹkan tẹ́lẹ̀ kó tó sọ fún wípé dádì èmi ti mú mi o èmi ti jẹ bisikíìtì o kọ́ wá ní kí ló dé tó wá jáwé hàn ìbáàjẹ́ alágo 6 àbọ̀ tó kù tó 15 minutes tẹ́lẹ̀ fi sínú ọlọ́run gbé ẹran tó láàzì nídìí bẹ́ẹ̀ tó bá ti wá bàlágà ọmọ rẹ̀ tó bá ti wá bàlágà tí ó gbà wẹ̀ ìwọ jìyà òun náà jìyà bóyá ló ṣe mọ̀ pé bàlágà tó òfin ní jìyà alákọ̀ọ́kọ́ òun ní kó jẹ́ pé ọmọ yẹn obìnrin tí ń ṣe menstruation tí ń ṣe nǹkan oṣù àbí èyí tọ́jọ́ ọkùnrin àti obìnrin náà wọ́n ti ń lálàá wọ́n ti ń bá spam lára wọn lẹ́yìn náà tí irun bá ti jáde lábẹ́ wọn ó ní kó lọ lè wò fún rẹ̀ tó bá lóun ti rírun lábẹ́ wọn yọ gbà wẹ̀ lẹ́yìn náà tí wọ́n bá pé 15 years tí wọ́n ti pé 15 years àwọn afáàní ó ti bàlágà eléyìí fatiwa tí wọ́n ṣe lérí gbogbo àgbáláyé ni nítorí ńgbà mí ọmọ ní ti pé 15 years tí ó ti náà lábẹ́ tí ó ti máa ṣe nǹkan oṣù àmọ́ tó bá ti pé 15 years tẹ́ẹ̀ bá rámì kankan ó ti bàlágà ẹlẹ́ẹ̀kẹrin al-qudra wala yajibu ala al-marid kéèyàn lágbára àti gbààwẹ̀ kéèyàn ní agbára láti gbààwẹ̀ àlàáfíà téèyàn bá lálàáfíà ọlọ́run ṣàwẹ̀ lọ́rọ̀ yẹn fún yẹn ọlọ́run ó ṣàánú àwọn kan àwọn pè wọ́n ní zawul a'dhar àwọn tọ́lọ́wọ́n bá aláà tọ́lọ́wọ́n bá gba excuse wọn ọlọ́run gbàrò òye wọn
torí àdánwò kàn wọ́n àdánwò tó kàn wọ́n náà ọlọ́run bá náà ló fi kàn wọ́n ọlọ́run tó wá fi kàn wọ́n yẹn kó tó wá sọ fún wọn pé ká má gbààwẹ̀ àmọ́ àwọn yẹn àwọn san padà o àwọn eléyìí san padà o ẹni tó jẹ́ pé al-maridu alladhi yurja bur'uhu ẹni tó rẹ̀ tó jẹ́ pé àárẹ̀ rẹ̀ yọ padà san erí ń fọ́ inú rún oyè àbí onítọ̀hún ó ní malaria eléyìí àtìmọ̀pá rẹ̀ tí ó padà lọ ni ọlọ́run ní lásìkò tọ́rẹ̀ yẹn kọ́ mọ́ gbààwẹ̀ tálàbá ni ọmọ ṣe nǹkan kan tó bá ṣe ó wáyọnu rẹ̀ máa ó kí ló ń wá ń jẹ mọ́ ìbínú rẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ ọlọ́run sì ni má gbà ọ̀wá ló lo ìmọ̀ wọ́n máa ń lo ìmọ̀ ní láti tẹ̀lé ntọ́lọ́run bá sọ ni ìmọ̀ sí ntọ́lọ́run sọ wọ́n yé pé ní kíni jama wọ́n yé pé ní ìmọ̀ ni kéwú bẹ́ẹ̀ bá kéwú yọ sọ̀nù ọlọ́run bá ní faman kana minkum marida ọlọ́run ní gbogbo èyí tó bá rẹ̀ láàrẹ̀ tí ó pọ̀ púpọ̀ tó jẹ́ pé kò lè jẹ́ ká gbààwẹ̀ aw ala safar abẹ́ ń sẹ́rìn àjò fa iddatun min ayyamin ukhar ẹ̀fà wẹ̀yìn lẹ̀ ẹ̀jẹun ẹ̀jàmàlàkẹ́ tó kún lé ẹ̀bá ń lọ́rin àjò ẹ̀bá ojú ọ̀nà náà ẹ̀jẹun ìwọ́tọ́ rẹ̀ jẹun láàárọ̀ jẹun lọ́sàn jẹun lálẹ́ kó lógun rẹ̀ ẹni tó sọ bẹ́ẹ̀ fún ọlọ́lọ́ ó ní fa iddatun min ayyamin ukhar ẹ má gbà láwọn ọjọ́ Ramadan ẹ wá san padà lẹ́yìn Ramadan Suratul Baqara nìyẹn náà wà lẹ́yìn náà al-ahid ẹni tí ó ń sin nǹkan oṣù kò ní gbààwẹ̀ an-nufasa ẹni tó ṣe bímọ tẹ́jẹ̀ bímọ tí ì dá kò ní ṣe kíni òun náà ò ní gbààwẹ̀ lẹ́yìn náà al-habil wal-murdi' ẹni tó lóyún nú tó ṣe pé tóun bá gbààwẹ̀ yóò affect òun àbí yóò affect ọmọ tó wà nù òun náà ò ní gbààwẹ̀ al-murdi' ẹni tí ń fọmọ lọ́yàn tó wò pé tóun bá ń gbààwẹ̀ yóò affect òun àbí yóò affect ọmọ tóun fún ní ọyàn omi ò ní jáde dáadáa lọ́yàn rẹ̀ gbogbo àwọn tá a wí wọ́n sí wọn sínú àwọn aláàrẹ̀ náà olóyún àti ẹni tí wọ́n fọmọ lọ́yàn ìyàwó Aisha radiyallahu anha ó ní kunna nu'maru bi qada'i sawm ó ní lásìkò ànábì sallallahu alayhi wa sallam wọ́n pa wá láṣẹ ká máa san àwẹ̀ tá a bá jẹ wala nu'maru bi qada'i salah àmọ́ wọ́n pa wá láṣẹ ká máa san àrùn tá a bá jẹ nígbà tí a bá ṣe nǹkan oṣù lọ́wọ́ a bá ṣẹ̀ṣẹ̀ bímọ ọlọ́run bó obìnrin ní irun gbogbo àti bá ṣe nǹkan oṣù àwọn arábìnrin yẹn lọ́kẹ́ o ọlọ́run bó wọn jọ́ mẹ́ta jọ́ mẹ́rin irun ni kò ní dá padà àmọ́ yóò dá àwẹ̀ padà obìnrin tí ẹ̀jẹ̀ bí máa ń dà lára ẹ̀ ọlọ́run bá bọ́ wọn nírun àmọ́ àwẹ̀ yóò ṣe kíni yóò dá padà ọlọ́run bọ́ wọn nírun irun tí wọ́n pé kìí pé yípo ọdún àmọ́ àwọn ọkùnrin ó tó bẹ́ẹ̀ ọláhẹ̀ wọn bí ọ̀dà ó nígbà rẹ̀ ọgbà rẹ̀ o àbó òní kírun ọgbà rẹ̀ ó sì kírun àfi tó bá rí ọ lókù sọrí tó bá wá rí ọ oyè tìrún tó wá lágbára díẹ̀ tó bá rí ọ lásìkò òrùn bọ̀ bá lè dó ó jòkó lẹ̀ tó bá lè jòkó ó dùbúlẹ̀ tó bá lè dùbúlẹ̀ ó tàkàkà tó bá rárá gbé ọmọ mi rí rukuni sami Allahu liman hamida ọtí rabbana walakal hamd sojúdù yóò tún wálẹ̀ díẹ̀ bó ṣe kílé rí bẹ́ẹ̀ dùn jama bọ́ọ̀ bá lè kọjú sí kíbùlà máa kọjú sí bí ọba rí àsọlá ìdáhùn torí ẹ̀jẹ̀ lùbọ́rùn àmàlàtà ń jẹ́ àtọ́ kàtíṣẹ̀ mú àti ewédú àti ẹran àtẹja torí sọlá ni atẹ́gùn tí ń wá àtọ̀rùn tí ń ràn àtẹ̀sùpá àti gbogbo orúgbìn àti gbogbo tí ń tà ń gbádùn lé ayé ni huwa allazi khalaqa lakum ma fil ardi jami'a ọlọ́run bá ní mo dá gbogbo tó wà nílé ayé fún yín kẹ́ ẹ máa gbádùn ẹ̀ wa ma khalaqtul jinna wal insa illa liya'budun mo wá dẹ́yìn kẹ́ ẹ máa sinmi kí lọ́lọ́run sọ ní àyà méjèèjì yẹn àwọn enjoying gbogbo àwọn facilities of Allah gbogbo àwọn kan tọ́lọ́run provide provision of Allah àmọ́ wò kírun àwọn tá a tún sọ̀rọ̀ wa ni pé ká máa kírun kẹ́mi mọ́ sí lérí ẹ̀rùn àdéhùn yẹn kárí dákun mọ́sá yìí bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n sànú rẹ̀ kọ́ mọ́ ká máa kírun tí mo ní kọ́ lẹ̀ ìṣòro tó bá ti ní tó bá ti fẹ́ wọ̀rùn gbé e síwájú mọ́sáàsì tó bá sì ti ṣetán wò tún gbé nǹkan padà báwọn bàbá rẹ̀ ṣe gbé kalẹ̀ náà táwọn náà ní gbé nu kò sẹ́ni tí ò ní sọ̀rọ̀ nílé ayé ìdùnnú tó bá wá dé bá onínú kẹ́ ọlọ́run ọba gbogbo ìdùnnú rẹ̀ jọ máa wájú mọ́sáàsì kọ́ wọ́n jẹ́ pé lérí ìrùn ló ti máa ya pláàni tó fẹ́ fowó rẹ̀ ṣe ẹlẹ́mi ò kí kankan ní oye sálámà qad aflaha al-mu'minun alladhina hum an salatihim qad aflaha al-mu'minun alladhina hum fi salatihim khashi'un
ọlọ́run láwọn tó jèrè nínú àwọn olùgbàgbọ́ òdodo làwọn tí wọ́n máa ń bẹ̀rù ọlọ́run tí wọ́n bá ń kẹun wọ́n jèrè irun ọlọ́mọ sàfẹ́ ní kọ̀ọ̀kan wá síbẹ̀ ọlọ́gbàrọ̀ ọlọ́run bá wa níbi yá dé òun náà ni pé àwọn ìyá wa wọ́n ní ká fi ìrun lẹ̀ àmọ́ wọ́n gbààwẹ̀ tí wọ́n bá ń sin nǹkan oṣù àbí wọ́n ṣe bímọ ẹ̀rọ aboyún ó kírun o ẹni tí ń sọ fún ọmọ lọ́yàn ó kírun o ní pérépéré yóò kí pérépéré bí ó bá lè nàró káboyún jòkó báboyún ó bá lè jòkó oyè ọ̀rọ̀ rọ̀gbọ̀ kúkọ́ máa kí nǹkan ẹ̀ àtẹni tí ń fún ọmọ lọ́yàn àwọn èèyàn ó kírun àmọ́ àwẹ̀ wọn lè fi ilẹ̀ tí wọ́n bá rí pé apá àwọn ò sékíní apá àwọn ò gbé ẹ wá rí arìnrìn àjò ń tiẹ̀ wọ́n ní ọ̀nà mẹ́ta làwọn afá pín yẹn sí ọlọ́wọ́n bá ní aw ala safarin fa iddatun min ayamin ukhar ẹni bá rìnrìn àjò náà kó náà fa àwẹ̀ ẹlẹ́ẹ̀dìjọ́ mi wọ́n ní àwẹ̀ eréṣin mẹ́ta ni àárí nínú àkọọ́lẹ̀ ànábì ipá ànábì ṣèrìn àjò ó sì gbàwẹ̀ àtúnwárí nínú àkọọ́lẹ̀ ànábì pé ànábì ṣèrìn àjò kò gbàwẹ̀ tó bó lè yẹn ṣe yanjú yẹn amul fatih wọn là ànábì ìrìn àjò wọn sá ṣe wá Mákà wọn là ànábì gbàwẹ̀ kò sì já ànábì dẹ́n sọ fún arákùnrin kan pé laysa minal birri as-sawmu fi safar kò sí nínú wà dáadáa kò sí nínú dáadáa kéèyàn máa gbàwẹ̀ nínú àjò bó ló ṣe yanjú ẹ̀ báyìí ọ̀rọ̀ ti fẹ́ takora wọn kò sí sékíní kò takora wọn alladhi yashukku alayhi sawmuhu gbogbo ẹni tó bá rí pé àwẹ̀ yìí yóò nira fún òun pẹ̀lú ìrìn àjò yìí mọ́tò ní dákúdádì ọ̀nà ló dìn yìí láti Èkó sí Kaduna wọ́n ní al-fitr afdal kéèyàn fàwẹ́lẹ̀ ìlọ́lọ́lájú lọ́dọ̀ ànábì kéèyàn fàwẹ́lẹ̀ lọ́lọ́lájú lọ́dọ̀ ànábì àti lọ́dọ̀ Ọlọ́run alladhi la yashukku alayhi sawmuhu ẹni tó jẹ́ pé àwẹ̀ yẹn kò ní la pẹ̀lú ìrìn àjò yẹn ó wà comfortable kò sí stress kò sí wàhálà kan as-sawmu afdal wọ́n ní kó gba àwẹ̀ lọ́dájú àmọ́ tí ó bá gbà kò lẹ́sẹ̀ kó gba àwẹ̀ lọ́dájú tí ó bá gbà kò sí kíni kò lẹ́sẹ̀ ọ̀n l'Àbújá ó sì ọlọ́kẹjà ń bẹ̀ ó gbé plane 45 minutes ó ti dé Àbújá ó sì gbalẹ̀ lọ ó lè sùn díẹ̀ kí sórí òtótó sàwé kò ní ọ́la wọ́n ní tọ́da ní kò gbà á torí pé àsìkò yẹn kò sí nira fún ọ tó o bá gbà ń gbà wọ́n padà gbà lẹ́yìn Ramadan ìwọ nìkan ló sì dàgbà lásìkò yẹn ojú rọ̀ yẹn díẹ̀ tó o bá ń dàgbà torí àwẹ̀ àjùmọ̀gbà ìmọ̀ ń fúyẹ́ àmọ́ tó bá ní ọ jẹun ní pléènì náà ni bó ṣe rọrùn tóun ọ lẹ́ṣẹ̀ o tọ́lọ́ lọ́run ti ní ìjọba tí ń sẹ́ni àjò ẹlẹ́ṣẹ̀ kínní ẹlẹ́fà ọ̀ẹ́lẹ̀ ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ẹni tó mọ̀ pé bóun bá gbààwẹ̀ òun ó kú ni tóun bá gbààwẹ̀ nínú àjò yìí wọ́n ṣe kínní òun ó kú àbọ̀ wọn sáré tóun ní bọ́m̀bẹ̀ wọ́n ní kóńtò wọn gbààwẹ̀ ìwọ ni torí kó ti dá lójú pé pẹ̀lú ìdáran lọ yìí mọ́tò dákú nígbà ẹ̀kọ́já mọ̀wé ẹ̀ sì ń lọ lọ́rin ẹ wá ti títí tẹ fi ti dé ọ̀nà Ṣàgámù ẹ wá lẹ́gbàá rẹ̀ bẹ́ẹ̀ bá ti kọjá bẹ̀ kí náà padà ṣẹlẹ̀ sí orí ó gbéyàn ni halak sẹ́yìn náà mọ̀ pé ọmọ ìyá bàbá ń bá lọ báyìí kan ṣẹlẹ̀ wọ́n lè wọ̀ ní kọgbà àwọn tó gbé sírẹ́sì ò tó nǹkan bọ́ bá gbà kọ́ ọmọ gbà lọ́dájú àmọ́ tó bá gbà ọláwẹ̀ àwọn tó pé kò sí stress rárá wọ́n ní kọ́ gbà lọ́dájú àmọ́ tó bá gbà òsèkíní ọ̀lẹ́sẹ̀ torí àdísì méjì tán mọ́ náà nípa Ànábì gbàwẹ̀ ní amul fatih ìrìnàjò ló sì wà torí pé ìrìnàjò yẹ òsèkíní kò ní là ó sì sọ fún àwọn èèyàn pé ká má gbàwẹ̀ tí wọ́n bá ń ṣe ìrìnàjò torí pé àwọn tó ń sọ fún gbà yẹn ìrìnàjò yẹn yóò ní wọn la pẹ̀lú àwẹ̀ tí wọ́n bá gbà